الحمد لله باتر السماوات والأرض جاء الحمد لله الحمد لله اتجاني الحمد لله الحمد لله اتجاني الحمد لله الحمد لله رب العالمين الحمد لله رب العالمين اما بعد ما صلى يوم كاتو كيو اتباتا تكيو دا nígbà tá n kí ọlọ́ tí ò ti yíwa àti bàtà àti ẹ̀ka nígbà tó tún yíwa bọ̀. alhamdulilayi ta'ala ala nimati islam. àti bàtà tún yíwa ta asan máa ń bọ̀ wọ́n máa ní ẹgbẹ́ adúgbẹ́lẹ̀ lọ́ta àwa máa tún bẹ́lá bẹ̀rẹ̀. wọn aṣukuru hàn azawajalla. àṣẹ nǹkan mẹ́ta tó máa ní adúgbò lórí mi ni pé anabi ni máa ń kọ́ alhamdulilayi awọ́lẹ̀. gbogbo ẹni tó bá gbìyànjú tó bá rọjú tó kàn ní alhamdulilah tí ò kádìlẹ̀ ó ní habasalọ òní ìmátà òbí oore tó ń bẹ lọ́wọ́ ojú ọlọ́run ó dé malẹ̀ fún mi. wọn máa ń kọ́ làtà níyà. alábìrin bí ẹ̀ bá rọjú lọ ní alhamdulilah ní ẹ̀ẹ́kejì jàdúgbàdà lọ. ní màtà òru. oore tó ń bẹ lọ́wọ́ ojú ọ̀hún pé màá wá di tuntun kò ní gbóma lọ́wọ́. wọn máa ń kọ́ là gafara lọ ọlá ọdún. zọlọ bá wọn jẹbi a. jẹmi àyẹ̀yẹ agbára mi ò ká ilé sọpánà mi fi jẹmi a sí. nítorí pé ọlọ́run sọ nínú alukur'an pé iná lọ́la yẹ kí a yẹ sọ kàbí. wà á di fẹ́rù mẹ́dùn nàzàlẹ̀ kálí bá yẹ ṣe. tó wá wí lẹ̀ kẹta o ká pé zọlọ bá jẹmi a agbára mi ò ká. tó bá rí bó ti rí òun sọ̀rọ̀ òun wà á tó lọ́pẹ́ lónìí ni. mo wà nílé ní ijó ni mo ń gbọ́ pé lórí rédíò ti máa ń drive máa ń sábà gbọ́ rédíò. àwọn ń sọ lórí rédíò yìí pé àwọn àti ọba tó fẹ́ gbé fẹ́ àwọn tí wọ́n rí tí wọ́n mọ orí tọ́lọ́ ń ṣe fún wọn. kí lẹ pẹ̀lú wá ṣe kí wọ́n á dúpẹ́. àǹjà àlànà mi ni ò mọ̀ tí kò rí ilé àná. gbogbo nàìjíríà yẹ ká máa dúpẹ́ bàbá kọ́lé tán tí èsì dá ń sí ẹ kírísítò rí bíọ́dẹ á sì rí pé àgbà ló tún kù nílé kírísítò rí bíọ́dẹ yóò tún wá yọ ọmọ. wọn ẹ ṣe àdúrà ilẹ̀ rẹ̀ ìrọ̀lọ́ àwọn àdàwọ̀lá ṣẹ̀rí tọ́lọ́ wò. wọ́n wà ní mọ́tò wọn sọ yí pé àwọn tó bá fẹ́ bí òkè kàdìdé yí pé ó yẹ kí wọ́n ṣòfin tí wọn fi ní máa jí kẹ́tẹ́kẹ́tẹ́ gbé má nítorí pé kẹ́tẹ́kẹ́tẹ́ kí ní ipò nàìjíríà ìpò ní à àwọn eléyìí ti ya wẹ̀ ni ọmọ. wọ́n torí pé kí ẹnu mi ò tún gbàgbé ọ̀sán fún wọn ya wẹ̀ nítorí pé wẹ̀rẹ̀ tí wọn wà ló wà. èyí tó lé lórí tí wọn wà yẹn ni wẹ̀rẹ̀ tí gbogbo ayé mà. 200 tó kù yẹ ó sá pamásáre yẹn pọ̀ kan. wẹ̀rẹ̀ ó kálukú jura wọn lọ jùnúnù rúkìní kalmarida làyẹsùmọ́ òtẹ̀fìnìdà aláyẹ̀ fàálù ìlàmà yorì. jùnúnù bàbá jùnúnù wàlá sùkúbi wà jìnnì wàlá sítàfù wà jìnnì bàbí fúnfún dáwí fìlẹ̀ jùnúnù. ẹ rí kó yẹ ká dúpẹ́ fọlọ́ kẹ́tẹ́kẹ́tẹ́ sọnù ẹ mẹ́yẹ yẹn tó ti sọnù nàìjíríà àáfóò náà ni ò sọnù. ọ̀pọ̀ òjò ló rọ̀ tilẹ̀ ṣe kí ni tó ti fà mọ́. wọn aṣọ àdùn aláìlá ìlọlá wọn àdàwọn aláṣọ ìgbàlá wọn. yóò a máa pati rà má bíyá yóò tún láti kásá pò. nígbà tí kí òyìnbó akọ tí wọn yìí pọ àwọn yàrá ni alu sunna. orúkọ tó gba yín pè wọn lò sunni sì ní tòótọ. wọn aṣọ àmọ alu ìsìlámì ni. wọn aṣọ àdùn aláṣọ ìdáná wọn mọ̀dánà àbúkù. wàá sún lóla
profiti wọn kó bá wọn mọ tí ó gbàdà lára wọn ṣe bó náà lẹyìn tí kéwù pẹ ké kó yẹ yín lẹyìn náà fi fíìtì pẹlú wọn ẹ wù òyìn bẹẹ ti dókòó ẹ wù àbá wa sọ láyé ká àbá sọ láyé lẹyìn òyìn ṣé yín ò wù wọn ṣé kò tó bá pẹ lọtọ ni. wọn lè ṣe àdó àdó sẹyìn dáná mọhàmàdá ní abudu ọrọ sọlọ ní amínú. ó bá rí bó ti rí òun ọpẹ màá lọlọrun pé ni ó máa yẹ kéèyàn ó máa dúpẹ ìjọ tẹ ìjọ kìíní àdá ẹ ké ní pàmárì ẹ ké ní sẹkọndì ẹ kó wá bẹrẹ ké wọ lọsàn lọdọ àbáwá fà ńlá nígbà tó ẹ wá wòlé pé òun ẹyàtà fàwà bẹsẹ nítorí pé ìjẹta bẹẹ di ti tiwọn náà ẹjọ ń ṣe lọjọ òde ni ọlọrun tó wá kẹ ọmọ àyà kan náà ní ọmọ bàbá kan náà ní ayé kẹjọ máa rin yín lórí nẹẹtì ni wọn ọmọ kó fẹ lẹgbẹ mọra kẹtọ láti ra àti dúpẹ ayé ọpẹ ti yọ. àbáwá lẹsẹ ẹ nígbàgbé ìjọ tẹ tẹhàn tí látàgègè ẹ láti àgègè lọ gbọdọ àbáwá àgbà tí wọn ní àwọn ọmọ ìgbà wọn wà máa gbèrò níbi tí ò bá tì í pé ẹ ní sùn ẹyin náà sì hàn bí bíjọ bí jásílẹ bẹẹ láti hàn ọlọrun ti gbé. ìṣòro ṣe bẹ́yìn méjèèjì náà kẹ́ ọjọ́ yé wà mú tẹ́sí lú àwọn mi rọ̀. ṣe ṣe pé yọ kálukú ẹsẹ̀ wọn sáré bẹ́ẹ̀ kọ̀ọ̀kan ìjọba bàbá mi ò jẹ́ ṣọ́ lọ́yìn ọlọ́mọ àfọlí ti wọ́n. ìjọba bàbá abdullahi mukadam tí kẹ́ oyé wọn tẹ́yánya tí kẹ́ wò tí ìyẹ́ bàbá mi ò jẹ́ ṣe àmì ò jẹ́ ṣe wọn lọ sùkú bá ya wọn sàárà. ìjọ ònà bá wa àfi mọ̀nà wa lè padà ìjọ wo la ṣẹ̀ṣẹ̀ tánà ṣe bẹ́ẹ̀ lẹ ṣe ti aṣeéṣe ẹ torí wọn ṣáà tó wọn gbé dùn ún kí là á ní ká tó fi kó wọn dìde ṣé kò gbọ́ lọ́pẹ́ lónìí ó bá wá rí bẹ́ẹ̀ ọpẹ́ lọ́lọ́run béèrè kámi àdúpẹ́ ọpẹ́ lọ́lọ́run béèrè kámi àdúpẹ́ torí pé bẹ́rù bá dúpẹ́ orí yóò gbà mí yóò sì dúpẹ́ orí yóò ṣàbá máa ọpẹ lọlọrun béèrè ká ní adúpẹ. inna alayna sabila akraba wa afawa ore mi ibi se tore ta so pe si tore nbe malaka lataye don to ti pe toma ya ni 10000 naira or 15000 50000 pe mo ga ti go wa pe so je mu allahu akbar okay lo atiri 15000 pa 5000 naira 5000 ni ni le oya ndé mo rí bá tó àdúgbò mẹta bí o bá wá sí o yẹ kí n rí bẹẹni tó ń sọrọ kó má rí bẹẹ o yẹ kí n rí àwọn tí wọn ń gbowó náà alágége náà yẹ káwọn náà ó dá sí o dẹ ti tó tàwùjọ náà káwọn tí ó jẹ àti tóbi wa ayélujára ìdọ àfà ńlá kìí albert tó rí àwọn ọmọ àyà mi abáwọn mi kú láti lù lọ ẹ rí.
Oh,
الحمد لله رب العالمين ابا مشرو اها اكي الامام الشيخ عبد العزيز البدوي اين يا ابا فلان قلبي ما كان الانسان محرة في التقلب لم يجا في ساحه الكبر فتلي وقومي ان يلقوا في تاتو وبعد ما يجوا وديري وفتنة علم الشيخ صلاح دادا علم جدي علم ولقي علم الشيخ عبد الوازي أما دلتني أما دخلو قلو الشيخ صلاح أبا دسين لكم قلو دسين ألم بقر عليه إلي إليك aki imamu wa chumala wa dupe ala ukuna kwa la leyi niyo alba kwa la leyi wa muhammad kwa la leyi wa muhammad kwa la leyi wa muhammad